Wọ́n mọ bí olórí gbéyàn rí òun ọba rèèyàn tèmi. Wọ́n mọ bí àfiwà pẹ̀ gbéyàn rí òun ọba rèèyàn tèmi. Funmilola ọmọ lọ́jọ́ bí ibìkan náà láti gbéyàn rí o. Kádàrá ọ̀wọ́n papọ̀ ní. Òkú ọdún òní oṣù kù àṣeyẹ òkú oríire happy birthday to you o. Funmilola ò wá ṣọ́ọ̀bù ẹ̀ láyé o, ní bá wọn sunkún, ní bá wọn kóró, ní bá wọn dààmú. Prophet Lolo ló gbé mi délẹ̀ yóò pé kí n wá kí ọkú ọdún. Ó ní Funmilola tí mo rí òun, ó ní kí n bó ń kí àdàpọ̀ lórí ire mi. Funmilola orí ló gbàgbé tó fi jọba ìjáró. Orí ló gbàlùgbò tó fi jọba òde kóòsùn. Orí ló gbé lékeleke tó fi jọba òde kẹ́kù. Orí ló gbé ọ́ tó fi darẹwà lóbìnrin tí gbogbo ọkùnrin fẹ́. Ọ̀darẹwà lóbìnrin tóbìnrin ẹgbẹ́ rẹ̀ fún dowó rẹ̀ òkú oríire. Ó wá ti ṣàgbé iná wa tún ṣe tẹ̀lé ìṣòro pọ́jọ́ lọ́jọ́ lọ. Ìkálẹ̀ nílé bàbá rẹ̀ olóríire. Ìkálẹ̀ kò lóko ló ìkálẹ̀ ẹ̀hún. Ìkálẹ̀ lè wá ọmọ ẹkùn fíìmù. Ọmọ ẹkùn yóò jólúpo. Ọmọ ẹkùn yóò polú ọdán. Yóò jólúpo ìṣòro. Ní wọ́n po Oriki bàbá rẹ̀ arẹwà lóbìnrin. Èyí fún tòwé èyí mẹ́nu fún arágbásọ̀rọ̀. Arágbájọ́ ló kúkú náà. Orí bóde mọ tí òkàrà olóríire kúkú ẹni ọkùnrin rí tí gbogbo wọn yọwọ́ ọṣẹ. Àti ìbá ẹ̀yọ̀ àti ẹ̀dúpẹ́ lọ́dún orógbó àgbo. Lọ́dún òbí òbí àgbo ẹ̀jẹ̀ òní bọ́sọ̀mù ayé lágbára ọlọ́run ọba. Happy birthday to you o Funmilola ọmọ lọ́jọ́ kí wàá ṣọ̀pẹ́ lókè pẹ̀. Prophet Lolo ló ní kémi aláàmọ̀wọ́ ọmọ alárẹ̀ ọ̀dẹ̀ ọmọ ológun dúdú tí bẹ́ẹ̀ ló kọ́ ọmọ kí ọkọ̀ ọdún náà. Long life and prosperity lórúkọ ọlọ́run ọba.